Hello, good and wonderful people. Welcome back again. It's your girl, AB World Entertainment. Good morning, good afternoon, and good evening. Depends on the time you guys are watching me from. My country people, Yawa don't gas. Another one don't shell again. One Yoruba man don't come outside, come blast this Nollywood actor, Yoruba actress, Iyabo Ojo. Say why Iyabo Ojo go dey make noise for Baba Ijesha wahala. Say she no dey think, she no dey see the way her old pikin take dey dress. Say the dressing of children, the dressing of that is the way you take dress, dey also dey bring all these oga repi people. No be say in join Mr. Baba Ijesha, you understand, for this matter. Oh, he said, but wetin happen, he no like am. He said because Iyabo Ojo no be good abiyamo, which is no be good mother, because look at the kind dress wey e pikin dey dress for social media, dey waka up and down. All this kind one dey draw men enter house, you understand. He say a good mother cannot behave like this. You are coming out to come and shout, Baba Ijesha go prison, Baba Ijesha go kirikiri, when you never first take care of your old pikin first. He says, so let Iyabo Ojo go and take care of her own house before coming out to come and say Baba Ijesha is guilty. He said because the kind dress wey some of our pikin dem dey wear, e dey make man cassava dey jump up and down for inside ishokoto. My people, una agree with me for wetin this man talk? This man went further to even call our beautiful actress wey stand gidigba for this matter, say the truth must surely prevail for this Baba Ijesha matter. He talk am for one video, say if Baba Ijesha say they release am, he go rearrest am. So this man na come talk say make she go take care of her own house before she go dey talk to Baba Ijesha. He say this woman wey dey talk, so he say the woman na single mother, she no dey husband house. Single mother, my people, na bad thing, because nowadays the matter of single mother come full everywhere. Single mother, single mother, single mother. Me wan ask whether na bad thing. And this man went further to talk say she no get iwa, na im make she dey talk say dem disgwagwa am that time. Una know say Iyabo don first come and say dem rere. So I no wan finish the word because of a YouTube. Dem dey rate her that time. So you understand. So we want to know now whether na out of that is na her way wey she take dey dress that time, and the something take happen to her, or this man just wan blast her because of say she be single mother. She dey, you know say they call single mother, say dem dey do runs, you understand, say no be only movie industry dey for dey get their money. So he say make the Iyabo Ojo no dey pariwo like aja, meaning dog. Okay, so he come still talk another something, say to take care of pikin, not to wear pikin all this open show body spaghetti macaroni, na im dey make people know say you dey take care of your pikin, you understand. You go give am decent this thing, that is, you build am, give am big better training. Not be to buy am cloth, buy am the biggest car, buy am big house, not be all those one be training. He say because imagine now they talk say Baba Ijesha disgwangwan that girl 7 years ago, come still come back, come still disgwangwan am again. He say if the something no sweet the girl for no gree for Baba Ijesha again. Make una I dey bring that point where the Yoruba man talk. Oh, he say na because of say his parents no take care of that girl well, na make the girl get iwa buruku, which is bad character. My people, abeg, this one na holiday day. Today na 1st of May, no work, no shop, everybody dey house. Make una sit down, make una reason this matter. Abeg, make una gather here, leave comment for me, say wetin this Yoruba man talk about Iyabo Ojo na bad thing, na wrong or na right. And wetin still talk about the mother of that pikin. Make we talk say princess adopt that pikin, e real mama. So in dey talk now say the 3 people wey involved, the real mama of that pikin, Iyabo Ojo and princess, they are irresponsible mothers. Now wetin our baba come talk be that one. We say because they get iwa doti and iwa buruku, so they no fit take care of their own pikin. Say then their character on doti, you understand. If to say na pikin wey dem train well, Baba Ijesha for no go disgwangwara. My people, e na true abi na false? This man,
Oze by yan abi he lie against them, no. You understand? He say he condemn anybody where they disgwangwan, they use the cassava, say they disgwangwan another person picking, say na God na go punish the person. But he say many people where they make noise like a jar, may they shut up their mouth for social media. Because he said they not get better iwa. So now make they come they make noise for there. See the kind dress the way they are picking they dress. Who they talk to? Iyabo Ojo, Nollywood actor, Yoruba actress. So my country people, I go leave una make una listen to the talk with the mate blast Iyabo Ojo. I beg my new comment subscriber, you all are welcome to this wonderful platform. My returning subscriber, Aloya, God bless you all. I really appreciate you for always coming back to come and watch all my videos. May the Lord God bless you all for me in Jesus' name. So my people, now so I see this matter, I will leave una make una watch the full video how the matter come outside. So the way the matter attack Iyabo Ojo and Ipikin, una go hear from the horses smart. My country people, I better make una help me share this video, make una give a thumbs up and also comment for me for comment section. Make I leave una. Good morning, good morning, good morning. See you guys. Lẹ́ni yìí láàárọ̀ yìí níṣẹ́jú kan ni mo fẹ́ fi sọ̀rọ̀ yìí. Take it or you leave it. Though I'm not supporting Baba Ijesha for raping o. Mo support ẹ̀. Torí gbogbo ẹnikẹ́ni tó bá ti ń rape ọmọ ọlọ́mọ tó fi pa ọmọ ọlọ́mọ sùn ò ní ṣe oríire nínú ayé. Ibẹ̀ ńkọ́ ni mo wá ń lọ. Either you take it or you leave it. Baba Ijesha may be released in the next 72 hours. What did I say? Help me to share this program. Ever make me one. Either you like it or you leave it. Baba Ijesha may be released in the next 24 hours or 72 hours. If Baba Ijesha was released, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo bí ìwèrè yẹn, are you going to kill yourself? Anamọ́kun ẹrù ẹ wọ́, wèrè ara yín wòkè, ẹ wà ti sàlẹ̀ wá, ẹ tó àwọn ọmọ kó lè fún yín nísinmi, ṣùgbọ́n ọmọ tá bá tọ́ ló máa ń fún ni nísinmi, ọmọ tá bá tọ́ ni ò ní gbé ta kọ́tà, bó bá ṣe tọ́ ọmú ẹ ló ṣe máa present ẹ wípé òbí rere ni ẹ. Àwọn kọ́kọ́ ń pariwo bí ìwé lórí Facebook, àwọn ọlọ́pàá náà kò ṣe pé bí àwọn gọ̀ àbórí wọn ò gbé náà, wọ́n ti ń dún ọmọ láti 7 years ago. In the next 7 years làṣírí wá tún making 14 years orí yín ti dàrú. Tọ́mọ náà wèrè ìtọ́kàn pariwo lórí Facebook ṣe bọ́mọ tiẹ̀ náà ni wọ́n gbé jáde yẹn tó wọ̀wọ̀ kú wọ yẹn. Nígbà tọ́mọ bá ń wọ̀wọ̀ kú wọ̀ tó ń ṣírálẹ̀ tó ń ṣí bọ́ǹbọ̀n múlẹ̀, ìgbà wo ni wọ́n ní rèpù ẹ̀? Ṣèbí nítorí pé ẹ rí pé Baba Ijesha ló rèpù yẹn ni mélòó àwọn ọmọ tí wọ́n máa rèpù tí ẹ̀ ní rẹ́ni tó rèpù wọn. Bí ẹ ò bá tọ́mọ ní ọ̀nà tó tọ́, Ọlọ́run má jẹ́ kí ọmọ yẹn padà jẹ́ ẹkún fún wa lọ́jọ́ ọ̀la. Àwọn èèyàn kan sọ̀rọ̀ tó ní làákàyè ń bẹ̀ yẹn, àwọn èèyàn kan wà àwọn òfin làákàyè ru ọ̀rọ̀ wọ́n kàn ṣe bí ìwèrè. Fúnkẹ́ Dáramọ́lá lórúkọ Jésù ò ní gbọ́mọgbìn, ò ní dààmú. Fúnkẹ́ Dáramọ́lá, that lady speak something, inú mi dẹ̀ dùn gan. Ó ní òun ò fẹ́ yẹ kí ọ̀rọ̀ yìí fa ariwo, lòun ṣe ní pé kí wọ́n stop ọ̀rọ̀ yẹn. Àwọn abitọ̀ yìí wèrè kan wá ń gbógun tì, ẹ̀yà wèrè ni. Tọ́ ọmọ yín, báwo lọmọ yín ṣe fẹ́ fún yín nísinmi? Ókè nísìnyí ká ní pé ọmọ yẹn bí wọn ò ṣe tọ́, ò tọ́ ọmọ, ò fẹ́ yẹ kọ́mọ kó ní ẹ̀kọ́ gidi bí wọn ò ṣe tọ́ ló wá ń bá orí burúkú yẹn wọ yunifásitì. Tó bá pẹ́ yunifásitì ni wọ́n ti rèpù ẹ̀ kọ́. Ṣèbéyàn kọ́ yà sọ ń bẹ̀ yẹn wípé ó ní àwọn pẹ́rẹ́ǹtì òun kò tiẹ̀ mọ̀ pé wọ́n rèpù òun, ó ní ọ̀ǹtì ọdún gbà kíníkan. Ṣèbí ńgbà tá yí ẹ da ìrìn tí wọn náà rìn ni wọ́n fi rèpù ẹ̀ náà. Tí ò bá rìnrìn burúkú tó rìnrìn òṣì tó gbẹ́kọ̀ àwọn òbí ẹ̀ wọn ò ní rèpù ẹ̀. Èyí tó bá dùn lẹ máa ń sọ lórí social media. Èyí tó bá dùn lẹ máa ń sọ lórí social media. Báwọn òbí ẹ bá tó ẹ lóòótọ́ tó gbẹ́kọ̀ àwọn òbí ẹ, ò ní rìnrìn gbèrègbèrè débi tó máa rèpù ẹ. Ní tọ́mọ yín lọ́nà tó máa tọ̀, ní tọ́mọ yín ní better way, ò ní tọ́mọ yín lọ́nà oríire, ẹ máa ṣe wèrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń pariwo bí wèrè lórí Facebook yẹn wọ́n sí ilé ọkọ o. Ẹ̀yin tó obìnrin tó sì ń lé ọkọ, báwo ni ọmọ wọn ṣe fẹ́ ní sound education? Báwo ni ọmọ wọn ṣe fẹ́ ní ẹ̀kọ́ tó péye? Let me tell you something. Ọ̀tọ̀ ni ẹ̀kọ́ obìnrin nínú ayé ọmọ, ọ̀tọ̀ ni ẹ̀kọ́ ọkùnrin nínú ayé ọmọ. Obìnrin tí ò bá ti lè fi ara ẹ̀ sílẹ̀ kó gbé ẹ̀kọ́ ọkọ kò lè bí ọmọ tó máa gba ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá ẹ̀, nítorí pé ìwà tí ò ní ara tí ò fi balẹ̀ láti gbé lé ọkọ kò ní jẹ́ kó lè tọ́ ọmọ nílé ọkọ náà.
àwọn abitọ́ wòlé kan pariwo tá bá fi bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ òun àtúnṣe orí ẹ̀ ti dàrú. ẹ̀yin rádaràda olóòórùn yìí ẹ wo if care is not taken ẹ kàn fẹ́ forí burúkú yìí ẹ fẹ́ fi ba ẹ̀yin tíátà ẹ̀yin ara tíátà fẹ́ ṣe tíátà ẹ kàn fẹ́ fi ba yí ara yín jẹ́ ni torí nọ́mbà òṣì lẹ́yìn gan ṣe ẹ máa ṣe fíìmù ẹ máa ṣe ìṣekúṣe yín gan ti pọ̀ jù fíìmù tẹ́ ń kọ́ wọn gan ẹ ń kọ́ àwọn èèyàn ní ọ̀nà òṣì wọ́n ní kẹ́lẹ́ omi kọ́kọ́ ṣe fíìmù kó wọ́n bára wọn sùn ìṣọwọ́ tó nǹkan bá ṣe nínú fíìmù yẹn gan ìṣẹ́wó olórí burúkú ni ẹ̀yin aṣẹ́wó olóòórùn nídọ̀tí yára dáadáa yìí ẹ̀ tí ẹ̀ lójú tì ẹ̀ tí ẹ̀ fi kíní bojú kẹ́ fi kíní bojú ẹ wá ń pariwo òṣì ẹ ń ṣe játijàti lórí Facebook ẹ rí àwọn blogger tó ti fẹ́ báyìí gbé sìn by the time táwọn blogger bá bẹ̀rẹ̀ sí ní báyìí gbé gbogbo nǹkan tó pamọ́ ó máa nípa ṣe ni máa bẹ̀rẹ̀ sí ní tú ẹ̀yin ẹlẹ́lẹ́yà wọ̀nyí. lóòótọ́ bàbá Ìjẹ̀ṣà ó lè jẹ́ olórí burúkú èèyàn ẹni títí tiẹ̀ ti bàjẹ́ tó ń rèpọ̀ ọmọ àwọn ọmọlọ́mọ kiri but evidence ò tí ì rí gbámú wípé wọ́n ti gbámú níbi tó ti ń bọ́mọ sùn. mélòó àwọn èèyàn bíi bàbá Ìjẹ̀ṣà tí wọ́n pọ̀ nínú ayé tí wọ́n rèpọ̀ àwọn ọmọlọ́mọ kiri bẹ́ẹ̀ yẹn but ìwọ tó o bá tọ́ ọmọ ẹ̀ wọ́n máa rèpọ̀ ọmọ ẹ̀ náà let me tell you something sọ àṣírí kan fún ẹ lẹ́nìí hello Ọlọ́run Olódùmarè ń gbọ́ ọ ti rèpù mi rí àwọn obìnrin ti rèpù mi rí ẹ lọ bèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ Àgbàdo Òkè-Odò local government chairman ìyàwó ẹ̀ ọmọ nípa nǹkan tí mo sọ yìí ní years I was talking about 18 years ago níwájú Ọlọ́run àtìyàn nígbà yẹn mò ń lo kírímù ni mo bóra bí ìwèrè bí ẹjọ́ gbéṣẹ́ pé níbo la ti kẹ́kọ̀ọ́ pé wọ́n ń bóra mo kẹ́kọ̀ọ́ látara mọ́ mi ọ́n lo kírímù àwọn náà máa bọ́ wá pupa èmi náà wá bẹ̀rẹ̀ sí ní pupa àìmọye ẹ̀kọ́ làwọn ọmọ ń kọ́ láwọ́ àwọn obìnrin lọ́wọ́ ẹ̀yin òbí at the end of the day ẹ̀kọ́ yẹn ò mọ̀ nǹkan tó máa padà bí sínú ayé ọmọ yẹn. ẹ wo dúgẹ́ ọmọ tí bí yẹn náà ṣe wọ́ wò ṣe báwo ni lẹ́jìtì kiri kan gbé jáde yẹn tó wọṣọ òṣì tí ọmọ náà gbọ́dọ̀ máa wọṣọ òṣì bẹ́ẹ̀ yẹn kẹ́ni máa fi òṣì tírèèni ọmọ láti kékeré òṣì máa wá dàgbà sínú ayé ọmọ orí burúkú máa wá dàgbà sínú ayé ọmọ á máa sèso ẹ wà máa pariwo wèrè orí yín burú ni ẹ̀yin òbí wèrè rárá dá yẹn. tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi charity begins at home. Charity begins at home. nígbà ọ̀rọ̀ tí mo sọ yìí ní ọ̀rọ̀ yìí níwájú Ọlọ́run àtẹ̀yàn mo fi ẹ̀rí ọ̀run búra wọ́n gbé mi mọ́lẹ̀ lórí high school mi báyìí wọ́n ṣe lọ́dọ̀ èsì ń ṣe mí kiri ọ̀kìnrin kan níwájú Ọlọ́run gbọ́ mo lo cream gbẹ gbogbo ẹni tó bá wà ní Oṣòdì high school ní ẹ̀yìn 95 96 students èmi ni wọ́n pè ní scorpion tíṣà wa Ṣàngórọ́tì ó máa nà mí lórí kíní assembly á ní ìwò bó ti rí owó ti bóra gbogbo ara rẹ̀ wá rí bí àtẹ́lẹsẹ̀ òyìnbó ara ẹnu principal mi yẹn mo ti kọ́kọ́ gbọ́rọ̀ yẹn ó ní ìwò bí ti rí ó wá funfun gbogbo ara rẹ̀ wá rí bí àtẹ́lẹsẹ̀ òyìnbó ṣé ìgbà tẹ́mi náà ti ń bóra látọdún yẹn nínú ẹ̀ wò ọkùnrin for that matter likewise àwọn ọkùnrin kan wọ́n wà ń bẹ̀ tó lórí burúkú ara wọn àti kékeré lẹ́nu wọ́n ti ń bóra o táwọn ọmọ wọn náà bá wá kọ́ ẹ̀kọ́ wípé wọ́n ń bóra ẹ mọ gbogbo nǹkan tá à ń ṣe yẹn àfi àwọn ọmọ wa ń kọ́ látara wa ni wọ́n ń wò either it is good or not ẹ wá ń pariwo wèrè God bless you ojere God bless you òdodo ọ̀rọ̀ náà sọ dẹ́ka bọ́dà wa sọ lódo ọ̀rọ̀ inú òkìrì ìjẹ́ ń bí mi agbára kọ́ ni gbogbo nǹkan tó bá rò pé ìmọ̀ àti bàbá Ìjẹ̀ṣà mọ́lé bóyá nísìnyí kò tí ì bọ́ ọmọ yẹn sùn torí nísìnyí wọ́n ní wá bí ọmọ yẹn ní pé àbí ẹlẹ́wọ́ kí ní sórí tí mo post láàárọ̀ yìí yẹn tá a bá níjà ara wa lọ́tọ̀ ẹ jẹ́ ká bára wa jà lọ́tọ̀ tẹ́ bá lọ gbé tọ́pìkì ìjà jáde tọ́pìkì ìjà ó ṣeé ṣe kí tọ́pìkì yẹn kó ta bà mí kí ìjà wáyé kí ni kí ìjà wá kárí ìbẹ̀rẹ̀ ogun láti mọ̀ kò sẹ́ni tó máa mọ ibi tó máa parí sí o tọ́ mú ẹ oníkó fún ẹ nísìnyí wèrè kan tó ń pariwo bí ìwèrè lórí Facebook tó ń jára bí ìwèrè yẹn ìwọ náà wò ìyẹn kọ́ ni fi wọ́n pé you are not a responsible woman you are just doing like a dog like a mad dog how will a lady doing like that for a long time tí wọ́n ní rape ẹ̀ wọ́n ti máa fún ní rape continuously raping ni now look at the way you are doing like a fool bó ṣe jẹ́ olówó yẹn I can't marry you mi ò lè fẹ́ mi ò lè yan lálẹ́ torí irú yín lẹ máa yàn lálẹ́ tẹ máa gúnyàn nígò lórí nínú hotel room tẹ máa làgùn mọ́yàn lórí tẹ máa ní kéèyàn máa can you imagine
This is rubbish. Stop this rubbish. Ẹ tọ́ àwọn ọmọ ní ọ̀nà tó máa tọ̀ tó bá ti mọ ojú ọ̀nà yẹn wọn ò ní kó nínú ẹ̀. Ẹ ò kó àwọn ọmọ yín ẹ wá ní pé kíní kan ẹ̀yin ẹ̀ wo let me tell you something gbogbo gbèrè tẹ́ ń kójọ yẹn àgàdá stupid girl yẹn wàá rí ọmọ yẹn tó fi ń yangàn tó ti tó ń wọṣọ wèrè tó ń ṣí gbogbo wèrè lẹ̀ ẹnu ẹ̀ wò there is one video tó jáde ní last 3 months nígbà ọdún Christmas yẹn wọ́n ṣe ọmọ kékeré kan wọ́n ṣe ọmọ kékeré yẹn yẹ́ ẹ̀ wá fún ọmọ yẹn ní ìyá ọmọ yẹn fún ọmọ yẹn ní aṣọ yẹn ò lápá ọmọ yẹn ní ó ní I'm not wearing this nonsense ṣèbí Facebook gbé jáde ń gbọ́ yẹn ṣèbí ọmọ kan nìyẹn wọ́n gbé aṣọ yẹn fún ọmọ yẹn gbogbo ẹ̀yin náà gbogbo ọ̀la wà ní Facebook ẹlẹ́wọ̀ Facebook yẹn ọmọ kékeré sí àlọ́ ọmọ yẹn wọ́n dẹ̀ fún ọmọ ní kọ́ ọmọ yẹn wá wọṣọ yẹn ọmọ yẹn wọṣọ yẹn aṣọ yẹn ò lápá ó ní mọ́mi ó ní this is nonsense ó ní I don't want it ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin wèrè kan bẹ̀ yẹn ẹ̀yin fúnra yín lẹ̀ ń kọ́ ọmọ yẹn bóyá ń túwẹ̀kì ṣé wọ́n tó ń kọ́ ọmọ yẹn bó ṣe ń túwẹ̀kì ṣé bó ń kọ́ ọmọ ṣe ń dóko ní àbó lórí burúkú tiẹ̀ nìyẹn náà ẹ wo ẹ máa kínú bí mi ò tó bá yẹn máa náà ti sọ̀rọ̀ ó dàbọ̀ jàre this just 3 seconds word ọ̀rọ̀ ìṣẹ́jú mẹ́ta ni ó dàbọ̀ ẹ bá mi share fún wọn Baba Ijesha may be released in the next 72 hours if you want to die go and die all I want you to know is that protect your children there were a lot of Baba Ijesha type there are a lot kind of Baba Ijesha outside there tí wọ́n rape ọmọ ọjọ́ tí wọ́n bá di ọjọ́ tí wọ́n pálábá wọn bá di ségi ọjọ́ ẹnu ọjà yẹn wọ́n bàjẹ́ ṣùgbọ́n tí wọ́n pálábá wọn ò bá yìí tí ségi ńkọ́ tó dẹ̀ lọ́wọ́ ẹ̀tọ́ àwọn ọmọ wa train your children don't just be shouting like a dumb for like a mad dog on Facebook some people will just be doing like a mad dog tí owó ń sọ yín di wèrè ni gbàdúrà yẹ pé owó tẹ ní ẹ̀gbọ́n ẹ̀ kò tọ́ sí yín. I will let you know. Odabo. Can you imagine? Àdìgẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ let's say the truth. Let's ẹ ò kọ́ ọmọ lọ́nà tó ń tọ̀. Ẹ kọ́ àwọn ọmọ yín ẹ̀yin obìnrin ẹ kọ́ àwọn ọmọ yín ẹ̀yin obìnrin kan ẹ kọ́ ara yín. Ẹ sà Tóyìn King àbágbàlagbà Tóyìn King God bless you ọ̀gá mi ojú òní tí yín sà. I recognize your presence sà. Ẹ má bínú inú bí mi ní bínú yẹn bí mi yẹn ó jẹ́ kójú mi blunt mi ò ríran ẹ má bínú jáde ọ̀gá mi. Gbogbo ẹ̀ tó wà ń bẹ̀ pátápátá ni mò ń kí o. All I want you to know is that charity begins at home. Train your children to be the good example. Train your children so they could be able to be the good future of tomorrow. Tó bá rèpù ọmọ ẹ tó train wọ́n rèpù ẹ nìyẹn. Ok Nàìjíríà ló ń bọ̀ ya àmọ́ bí gbogbo òdògbòdìyàn ya àmọ́ bí tó ń bọ̀. Train àwọn ọmọ yín ẹ kàn ń pariwo bí ajá lórí Facebook. Ẹ wo ẹ̀yin bloggers àwọn kílẹ̀ máa ń pè yẹn ẹ bá mi share fídíò yìí ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn kó yé ṣe yamayama.